aí, bebeu. Thank you.
Or your banner talk,
lóyi gbogbo ẹrí ayé ọgbọ sẹ gbogbo ẹrí ayé ọgbọ sẹ ẹgbọ bá ẹrí ayé ọgbọ sẹ ọmọ bá ẹrí ayé ọgbọ ọmọ bá ẹrí ayé ọgbọ sẹ ọyítọ mi nàá ọtún tọ wá zàkà ọgbẹ mi láyà àwọn ẹjẹ alẹ bá àti ọba níwà sẹ bẹẹ náà ọtọ sẹmi náà ọpẹsẹ ìbá rí òwe ọmọ àyè náà ọbẹ rí ọbẹ ìmùnà ọmọ ọba mi ló wọlé òkú. Ọba àtọ pẹ̀lú èyí sẹ́ Thank you.
and will be a whim. And will be a whim. And will be a whim. I work and I am enough. I work book in a cinema with big tongue. No, man, so no, maybe a young boy. I am your bear, I eat with the same. No, no, to hurry. You hurry here, and town, baby. Okay, they have a fair fella. Why are you both kayak? You see, I'm not here yet. Oh, my mother, who near, why are you both? Salo ba yo bo kaya ko ni ka yo bo kaya ko be ma ta na yo ayi ma ba tai ba se agba agba pa se to ya se e ba ga to pe ri se so se e ri ori aye ni ma se no wa yi te do mi amen ma ka do mi amen la ho mo bo e kan ro la otema buriro ma awi ma mi awu no gari wa ene buda mu ara me ala ko ala ro e na me ti bo obi e de ma me ki o se gbe e bi ya yi Oma a few poko fi gbe ro daru. O ki a mare. Be de a be ye. Be gbo ye mo no e o ye. U ti e ba. U e ke. A o be si e gbe. Be ni. O a be re ba. A be to mi e de. Be ni. E be mi e mi u sa ba gi ma mi e body. Be ni. Be ni baba. So ma de. La ho. A ya ti ya. Wa ti ya ni. Ya do be la respect. We don't want to do something like that. Hey, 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 Echo, Ogi Tuba. Echo, Ogi Yapo. Echo, Nayasio Namadama. I was sorry, Nikawaya, my young man. I have you out. Cabo. In the GPO Oza of Yahweh. Oh, yeah, Pama. Pama. Oh, we meet an away, my own. So, how do you? No. Hey, how on more? I don't know what to say. My dear, I'm there. So, well, how my dear? Any man? And no man? Tia? She more ya can be. She tell ya can be. He more, he tell. He has this man. How for the frog, I live my yakia. Offer of rock and roll. He said, "If we don't have my young, my young jack, then my jack. He said, my jack, then my jack. He said, 'I'm tired of talking.' He said,
Amen.
They need to travel. Yeah. Everybody. Yeah.
Prayer.
Thank you.
So let the